are like no other. First of its kind in Ibadan, constantly on the green, giving you the best of broadcasting 24 hours. Agidigbo 88.7 FM, the people's voice. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Agidigbo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening to you and you're welcome to News Around the World on the most listened to radio station, Agidigbo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. The headlines: Federal government says a 5.12 billion naira disbursed as pension arrears to 90,689 DBS retirees. Ibadan residents and road users expressed concern over a Road Ojo Expressway median curb. Australia to recognize Palestinian state in September. Super Eagles head coach Herrick declares Super Eagles must get positive result against Sudan. And now the details. The federal government has disbursed 5.12 billion naira in pension arrears to 90,689 retirees under the Defined Benefit Scheme (DBS). The Pension Transitional Arrangements Directorate (PTAD) announced this today, stating that it had finalized the disbursement of the funds to the pensioners across the 4 pension departments, namely Customs, Immigration and Prisons Pension Department, pensioners under the Police Pension Department, Civil Service Pension Department, and Parastotals Pension Department. The announcement by PTAD came as protesters said to be retirees from various agencies, including the defunct Nigeria Telecommunications Limited, Federal Radio Corporation of Nigeria, and the Nigeria Railway Corporation. On August 9, 2025, under the auspices of the Nigerian Union of Pensioners, today protested over their unpaid entitlement up to 35 months of pension arrears and non-payment of 35,000 palliative. A statement issued by PTAD spokesman Olubenga Ajayi said the development marked a significant milestone in Nigeria's pension reform effort, and the payment reaffirmed the administration's ongoing commitment to ensuring that pensioners receive their due entitlement in line with the renewed hope agenda of President Bola Ahmed Tinubu. The federal government today has announced a major push to reduce the country's dependence on international donors for its healthcare needs, pledging increased domestic investment and a shift towards local manufacturing of essential medicines and medical supplies. Speaking in Abuja at the HIV/AIDS, tuberculosis and malaria generative workshop to design a transition pathway to self-reliance and financing essential health services, the coordinating Minister of Health and Social Welfare said there is a need for Nigeria to urgently take ownership of financing its health system, warning that relying on foreign aid is unsustainable. According to the coordinating minister, Nigeria's long-term goal is self-reliance in health financing and service delivery, and therefore urged the state government to take greater responsibility for the health of their citizens. Some residents, road users and commuters in Ibadan, especially users of the Road Ojo Expressway, have expressed their concern on the median curb, also known as road dividers, on the highway. With the rehabilitation and expansion of the road, pedestrian crossing has become a challenge amidst the absence of pedestrian bridge
While sharing experiences, some road users highlighted the difficulties they face while navigating the road. In this report, Agidigbo FM News correspondent Omowumi Abraham reports on the challenges posed by the median curbs. Median curbs, also known as road dividers, improve safety by separating traffic flows, reducing head-on collisions, organizing traffic flows, guiding drivers, and enhancing visibility. However, they also pose challenges for pedestrians, especially those with mobility impairments, by creating barriers and accessibility issues. Recently, amidst the ongoing construction on the Iwo Road-Ojo Highway, there have been reports of accidents, injuries, and even fatalities, some due to the lack of pedestrian bridges on the highway. In a recent interview with Agidigbo FM News, a commuter, Mr. Abidemi Emmanuel, highlighted the difficulties pedestrians face while navigating through areas with median curbs. Government should please just help us, pending the time they'll be through with this road. Something temporary, something maybe like a step, they can use plank, iron just to do it. That will make it easier for people to cross. Then after the road, maybe after the completion of the road, they can now do permanent something, which I think pedestrian crossing. Fielding questions on the median curbs, a pedestrian, Mr. Opoyemi Oladejo, emphasized the usefulness of road dividers in maintaining road safety. Accidents, especially those trailers that face break, prevent them to cross the other lane. Speaking with Agidigbo FM, the representative of the Commuters Association, Mr. Dele Matthew, expressed concerns about the absence of U-turns on long routes, such as Iwo Road to Ojo routes. He also appealed to the government to task the constructors fixing the road to be fast about it, because this one-way lane they are all passing has brought a lot of danger. In addition, from Challenge to Ojo, there is no U-turn for vehicles. For me, I suggest the U-turn should be set beside the road at Agidigbo, under that bridge where railway is. That area would be the best and strategic place for a U-turn. The benefits of physical barriers or marking that separate lanes of traffic cannot be overemphasized. Nevertheless, the challenges posed to users, particularly pedestrians, should not be ignored. Road users have been forced to cross highways, putting themselves at risk of collisions with trucks, and struggle to climb over high median curbs. In the light of these challenges, concerned individuals are calling on the government to provide crossover steps at strategic locations pending the construction of the pedestrian bridges. Omowumi Abraham reporting for Agidigbo FM News. In many communities today, the effects of poor sanitation and hygiene are all around us, seen in polluted environment, clogged drainages, and preventable disease outbreaks. Poor hygiene does not just stain the environment, it weakens public health, fuels the spread of infection, and deepens social and economic challenges. Addressing these issues is not just about cleanliness, it is about protecting lives, restoring dignity, and creating safer spaces for everyone. Until these issues are treated as urgent, communities might continue to suffer the consequences in silence. Agidigbo FM News correspondent Unique Oluwagboye reports on the effect of poor hygiene and poor hygiene. Poor hygiene and poor sanitation remain major challenges in many communities, especially in areas where access to clean water and poor waste disposal is limited. Especially in rainy seasons, when sanitation is neglected, it leads to the spread of diseases such as cholera, typhoid fever, diarrhea, and malaria. These illnesses are often linked to contaminated water, open defecation, and the presence of stagnant water that attract mosquitoes. Blocked drainages and improperly disposed waste contribute to flooding and pollution, damaging both property and the natural ecosystem. A food seller explains how poor hygiene caused different diseases that is harmful to the human health. Dirty environment causes different sickness. Poor hygiene affects people a lot and cause illness like cholera. We should always take care of our environment. We should not move around places where waste are disposed, and also make sure our trash cans are kept clean. I advise breastfeeding mothers to always keep their babies clean to avoid sickness for their future. While speaking with Agidigbo FM News, a well-meaning Nigerian, Mr. Abdulmujid, urged the government
to implement environmental policies for a cleaner environment. If a person is in an unhygienic environment, it causes a lot of diseases to people's bodies, especially where we are. People throw their dirt here and the smell is very bad. The government are also trying to help us with the waste management. Dirty environment also affects the mental health, but it is God that is protecting us. The government should help with regulators to help mismanagement of waste. However, a resident of Ibadan, Ms. Muminat Abiodun, wants the waste management contractors to focus more on market waste bin and roadside refuse. The government can help us, and even the community at large, they can do something by providing like a waste bin where people can be pouring their trash inside instead of dumping it inside gutter or any other place. To tackle this, every member of the society, young and old, male and female, must take responsibility. Cleanliness should begin from our homes to our streets. Proper hygiene practices, safe waste disposal, and the community awareness are essential to building a healthier and safer environment. Nick Oluwagboyi, Agidigbo FM News. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Kunlanza Studio, Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Ministry of Justice Secretary Shabana Mahmood said foreign criminals will face immediate deportation after receiving a custodial sentence. Under the new proposal for England and Wales, those who are given fixed-term sentences will be deported straight away and will be barred from re-entering the United Kingdom. Those serving life sentences, such as terrorists and murderers, will serve their full prison sentence in the UK before being considered for deportation. Foreign offenders make up around 12% of the prison population, costing the government about £54,000 a year on average. However, the secretary stated that the new power will save money for British taxpayers and also protect the public. Prime Minister Anthony Albanese has announced that Australia will recognize Palestinian states at the UN General Assembly in September. Albanese said the decision was made after his government received commitment from Palestinian Authority President Mahmoud Abbas that Hamas will play no role in any future state. According to the Prime Minister, the move became necessary after conversation with his counterparts in the United Kingdom, France, New Zealand, and Japan. And that ends the news from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. And now in the exciting world of sports. Super Eagles head coach Eric Shell says it is important for his team to get a positive result against Sudan in their next game at the 2024 African Nations Championship. The Eagles started their campaign at the competition on a losing note, going down 1-0 to defending champions Senegal last week Tuesday, and Nigeria must avoid defeat against the Sudanese to have any chance of progressing into the knockout round. Shell also defended the dominance of Remo Stars on the team, citing the likes of Sudan, South Africa, and Morocco, who were also dominated by players from the best clubs in their respective countries, adding that Tuesday's encounter will be played at the Aman Stadium, Zanzibar. Before we end the news around the world this evening, here are the headlines again. Federal government says a 5.12 billion naira disbursed as pension arrears to 90,689 DBS retirees. Ibadan resident road users express concern over Iwo Road Ojo Expressway median curb. Australia to recognize Palestinian state in September. Super Eagles head coach Eric declares Super Eagles must get positive result against Sudan. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally leave this evening, here is a quick tip.
An investment in knowledge pays the best interest. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Akojopo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Akojopo 88.7 FM, the people's voice. Akojopo 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí. Ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM ohùn aráàlú. jẹ́jẹ́ là á gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò la ó ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko là á gbèjò. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fútalẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adéníkẹ́ Ṣọ̀lànlò níròyìn yìí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ kéde pínpín owó bílíọ̀nù 5.12 náírà àjẹ́lẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́fẹ̀yìntì èyí tó ń lọ bí 70,000 àwọn olùgbé ìlú Ìbàdàn àti àwọn tí wọ́n ń lo ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ Ìwòrò Òdù sọ́jọ́ wọn kọ̀mínú lórí àwọn ohun tí wọ́n fi dá ojú ọ̀nà náà sí méjì fún bó ti ga fíofío. Ilẹ̀ Australia yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìdámọ̀ ilẹ̀ Palestine ní oṣù kẹsàn-án ọdún yìí. Olùkọ́ni àgbà fún ikọ̀ Super Eagles Eric ó kéde wípé àwọn agbábọ́ọ̀lù náà gbọ́dọ̀ mú àṣeyọrí bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú ilẹ̀ Sudan. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ṣètò pínpín owó bílíọ̀nù 5.12 náírà jẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí èyí tó ń lọ bí 700,000 lábẹ́ ètò àǹfààní ọ̀tun èyí tí wọ́n gbé kalẹ̀. Ìgbìmọ̀ alákòóso fún àkóso àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ló kéde èyí pẹ̀lú àlàyé wípé àwọn ti parí ètò pínpín owó náà fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ẹ̀ka mẹ́rẹ̀ẹ̀rin tọ́rọ̀ kàn: iléeṣẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè, iléeṣẹ́ tó ń rí sí ìwọlé àti jíjáde, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ iléeṣẹ́ àwọn òṣìṣẹ́ lọ́gbà ẹ̀wọ̀n àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níléeṣẹ́ ọlọ́pàá tó ń ti gbogbo àwọn iléeṣẹ́ ẹ̀ka àti àjọ ìjọba tó kù. Ìkéde yìí ni wọ́n fi léde níbi àwọn olùfẹ̀hónúhàn náà ti ṣe àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láti àwọn àjọ tọ́rọ̀ kàn tó fi mọ́ iléeṣẹ́ tó ń rí sí ìbáraẹnisọ̀rọ̀ nílẹ̀ yìí tẹ́lẹ̀ èyí tí wọ́n túká, iléeṣẹ́ rédíò lẹ̀ yìí àti iléeṣẹ́ ètò ìrìnnà ti rélùwé fẹ̀hónú hàn.
lọ́jọ́ 9 oṣù kẹjọ ọdún yìí lábẹ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì ilẹ̀ yìí ni àwọn òṣìṣẹ́ ọ̀hún ti fẹ̀hónú hàn lórí owó òfẹ̀yìntì èyí tí wọ́n ń jẹ wọ́n. lónìí ni ìjọba àpapọ̀ kéde wípé àwọn ti ń gbìyànjú lórí àti lè jẹ́ kí orílẹ̀-èdè yìí ó dẹ́kun rírọ̀gbọ̀kúlé ilẹ̀ òkèrè fún àwọn ohun èlò lágbọn ètò ìlera pẹ̀lú ẹ̀jẹ́ àti sún sí dídókòwò pẹ̀lú àwọn iléeṣẹ́ lábẹ́lé fún àwọn ohun èlò ìtọ́jú lágbọn mọ̀ṣègùn òyìnbó. nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde nílùú Àbújá níbi ìpàdé àpérò ráńpẹ́ tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ àrùn HIV/AIDS, ikọ́ ọ̀fẹ́ àti àìsàn ibà láti lè ṣe àgbékalẹ̀ ìlànà ẹ̀náwó lágbọn ètò ìlera, mínísítà fún ètò ìlera àti ìgbé ayé àlàáfíà ló ṣe pàtàkì fún orílẹ̀-èdè yìí láti gba ara rẹ̀ kalẹ̀ kí wọ́n sì máa ṣe àkóso ètò ìnáwó lẹ́ka ètò ìlera wọn pẹ̀lú ìkìlọ̀ wípé mímọ́ dúró de owó ìrànwọ́ láti ilẹ̀ òkèrè kò bójúmu tó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mínísítà náà, ó ní òmìnira ọlọ́jọ́ pípẹ́ ní àgbọ̀n ọ̀hún ni làwọn fojú sùn. Wọ́n rọ àwọn ìjọba ìpínlẹ̀ náà láti ṣe ìwọ̀nba tiwọn lórí ìlera àwọn aráàlú. Àwọn olùgbé àti àwọn tí wọ́n ń lo ojú òpópónà nílùú Ìbàdàn. Pèpele àárín méjì ojú ọ̀nà ṣe pàtàkì lójú pópó láti dá ọ̀nà sí méjì. Wọ́n kọ̀mínú lórí àwọn ohun tí wọ́n fi dá ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ náà èyí tí wọ́n ní ó ga fíofíò. Pẹ̀lú àtúnṣe àti ìfẹ̀sí ojú ọ̀nà náà tó ń lọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sẹ̀ ní àti sọdá títì lòdògùn fún bí kò ṣe tún sí bíríìjì ẹlẹ́sẹ̀. Oníkálùkù àwọn èèyàn ọ̀hún wọ́n fi èrò wọn léde àti ewu tó rọ̀ mọ́ sísọdá ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ náà lásìkò yìí. Akọ̀ròyìn wa Ọ̀mọ́wùmí Abraham ó ṣàkójọ ìròyìn lórí èyí. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Ọláìtàn Alátiṣe. Pèpele àárín méjì ojú ọ̀nà ṣe pàtàkì lójú pópó láti dá ọ̀nà sí méjì níbàámu pẹ̀lú àtẹ̀mú ìgbèrúsókè bá ètò ààbò ojú pópó pẹ̀lú ṣíṣe àmójútó súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ tó ń tẹ ìtọ́sọ́nà fáwọn awakọ̀. Ẹ̀wẹ̀, wọ́n tún jẹ́ ìpèníjà fáwọn tó ń fẹsẹ̀ rìn, pàápàá jùlọ àwọn tó ní ìpèníjà ara, èyí tó jẹ́ ìdíwọ́ fún wọn láti rìn jágere. Lágbọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà tó ń lọ lọ́wọ́ ní ojú ọ̀nà márosẹ̀ Ìwó Road sí Ọ̀jọ́, onírúurú ìṣẹ̀lẹ̀ ìjàmbá, ìfarapa àtàwọn nǹkan míì ló ti wáyé látàrí àìsí afárá fáwọn ẹlẹ́sẹ̀ ojú ọ̀nà náà láti lè gbà kọjá láì ní sí ìnira. Nínú ìfọ̀rọ̀wérọ̀ ikọ̀ oníròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú ọ̀kan lára àwọn tó ń gba ojú ọ̀nà náà, ọ̀gbẹ́ni Abídèmí Emmanuel, ó mẹ́nuba àwọn ìpèníjà táwọn tó ń fẹsẹ̀ rìn là kọjá lásìkò tán bá fẹ́ fo àwọn pèpele yìí kọjá. one way yìí ó ń cross a lot of accident torí gbogbo làwọn máa ń witness níbí kí mọ́tò máa gba the same way ẹlòmíì nǹkan tó bá fẹ́ cross kò kí àwọ̀ ẹ̀ wípé ọ̀nà kan ní méjèèjì ń gbà tó dẹ̀ ń cross accident so á kàn bẹ̀ wọ́n àwọn tó bá wa ṣe kó jọ kó ètò bá wa ṣí other side wọn. Nínú ìtàkùrọ̀sọ míì pẹ̀lú ọ̀gbẹ́ni Ọ̀pẹ́yẹmí Ọ̀ládẹ̀jọ, ó tẹnumọ́ ìwúlò pèpele tó fi ń dá ọ̀nà sí méjì yìí láti lè ṣe àmójútó ètò ààbò lójú pópó. àti rí àwọn mọ́tò kan àwọn trailers kan tó wá ń bọ̀ láti sáàdọ̀ lọ́jọ́ ẹ̀ tó yẹ pé wọ́n á fail break tó dẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ tí wọ́n máa ń dá wọn dúró láti lè cross sí other side bẹ́ẹ̀ láti lè ṣe àwọn èèyàn léṣe. ìrẹsì ìgbà míì wà gẹ́gẹ́ pé tójú bá rọ̀ àwọn èèyàn máa ń dúró sí ibi other side ibi correct yẹn so that fún protection náà ni láti má jẹ́ kí accident ṣáà máa ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó cross lọ. Nígbà tí ẹ̀kọ́ ní iléeṣẹ́ rédíò Àgídìgbò ń bá aṣojú ẹgbẹ́ àwọn oníkẹ̀kẹ́ márúwá sọ̀rọ̀, ọ̀gbẹ́ni Délé Matthew, ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn lórí bí kò ṣe sí ààyè láti yẹrẹ padà fún àwọn tó ń lo ojú ọ̀nà náà, pàápàá jùlọ láwọn ojú ọ̀nà tó lọ jìnnà bí Ìwó Road sí Ọ̀jọ́. U-turn yẹn ibi tí èmi rò pé ó dáa jù ni pé tí ẹ bá ti ń bọ̀ láti Ìwó Road tí ẹ bá ti kọjá abẹ́ bí ìjẹ́ra gas kí ẹ tó dídí Àgídìgbò yẹn ọ̀nà kan bí alẹ́ bẹ̀rẹ̀ tí ẹ bá ti gbẹ ẹgbẹ́ rẹ̀ yẹn wọ́n á tọ̀ lọ straight wọ́n lọ dẹ́gbẹ́ ojú rélùwé kan bíìjì kan wà bẹ́ẹ̀ tó gbabẹ́ tí ẹ bá lọ bí ibẹ̀ yẹn so ẹgbẹ́ gbabẹ́ bíìjì yẹn ẹgbẹ́ gbà sí èbúrò ìdíkejì ibi tẹ́lẹ̀ rí kò dáa jù yẹn. Àwọn àǹfààní tí pèpele yìí ń ṣe kò láfiwé, síbẹ̀ ewu tó ń fà fáwọn tó ń lo ojú ọ̀nà pàápàá jùlọ àwọn tó ń fẹsẹ̀ rìn kò ṣeé ta dànù. Àwọn tó ń rin ojú ọ̀nà yìí ni wọn ò ní ọ̀nà míì àfi kán fo àwọn ojú ọ̀nà márosẹ̀ yìí, èyí tó ń fi ẹ̀mí ara wọn sínú ewu bí ìkọlù pẹ̀lú àwọn ọkọ̀ akẹ́rù ńlá tó ń ti ìjàgòdò láti gun àwọn pèpele àárín méjì ojú ọ̀nà tó ga yìí kọjá.
ní ìbámu pẹ̀lú àwọn ìdojúkọ yìí àwọn èèyàn tọ́rọ̀ náà kàn ti wá ké sí ìjọba láti pèsè àtẹ̀gùn láti lè fojú ọ̀nà láwọn àyè tó ṣe pàtàkì títí di àsìkò tó ń fi ṣe afárá fáwọn tó ń fẹsẹ̀ rìn eléyìí tí wọ́n láǹfààní láti lè máa gbà kọjá. Ọláìtọ́ Alátiṣe ló ń jábọ̀ rẹ̀ fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní ọ̀pọ̀lọpọ̀ agbègbè lónìí ewu àìsí ìmọ́tótó àti ìtọ́jú àyíká tó péye ó ti ń farahàn láwùjọ nípa ojú àgbàrá tó dí fún ìdọ̀tí àti àwọn àìsàn oríṣiríṣi. Àìsí ìmọ́tótó tó péye kì í ṣe àbàwọ́n fún àwùjọ nìkan àmọ́ ṣàkóbá fún ìlera. Ó lè ṣokùnfà ìtànkálẹ̀ àìsàn látara kòkòrò àìfojúrí àti ìdojúkọ lágbọn ọrọ̀ ajé àti ìgbé ayé àlàáfíà. Kíkojú àwọn ìṣòro yìí kì í ṣe nípa ìmọ́tótó nìkan, ó rọ̀ mọ́ ọ̀rọ̀ ààbò ẹ̀mí àti pípèsè àyíká tí afẹ́fẹ́ àlàáfíà yóò ti mọ̀ fẹ́. Láláì mójútó èyí, ọ̀pọ̀lọpọ̀ àwùjọ ènìyàn wà nínú wàhálà. Akọ̀ròyìn wa Unique Olúwàgbóyè ó ṣàkójọ ìròyìn lórí èyí. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé látẹnu Olúwaṣẹ́gun Adéṣetán. Àìsí ìmọ́tótó tó péye ló jẹ́ ìpèníjà gbòógì tó ń kojú ọ̀pọ̀ agbègbè ní pàtàkì jùlọ láwọn agbègbè tí kò sí omi tó mọ́ gaara àti ibi ìṣe ẹ̀gbin lọ́jọ́ sí pàápàá jùlọ lásìkò òjò tí a wà yìí nígbà tí àwọn èèyàn dágun lásì ètò ìmọ́tótó èyí tó yọrí sí ìtànkálẹ̀ àrùn bíi àrùn kọ́lẹ́rà, typhoid fever, àrùn ìgbọ̀nsẹ̀ gbòòrò àti àrùn ibà. Àwọn àrùn wọ̀nyí ló ní í ṣe pẹ̀lú mímu omi tó ti bàjẹ́, ṣíṣe ìgbọ̀nsẹ̀ ní ìta gbangba àtàwọn omi adágún tó ń ṣokùnfà yànmùyánmú tó fi dórí ojúsùn omi tó ti dé èyí tó tún ń ṣokùnfà ìkún omi àti bíba agbègbè jẹ́ tó ń ti dúkìá àtàwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀. Òǹtajà oúnjẹ kan ṣàlàyé bí àìsí ìmọ́tótó ṣe ṣokùnfà àrùn lóríṣiríṣi èyí tó ṣe àkóbá fún ìlera ènìyàn. Ó máa ń fa kọ́lẹ́rà, ó máa ń kọ́sì àìsàn fún yàn, kò sí tí ò lè kọ́sì fún yàn. Àwọn ọ̀dọ́ tí wọ́n ń tọ́mọ lọ́wọ́ kí wọ́n máa ní ti ọmọ wọn, kí wọ́n máa gbọ́mọ lẹ́jọ́ ẹni. Nígbà tó ń bá akọ̀ròyìn Àgídìgbò FM sọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè yìí kan ọ̀gbẹ́ni Abdulmajid ló rọ ìjọba ìpè kan ṣe àmúlò àwọn àgbékalẹ̀ òfin láti jẹ́ kí agbègbè wa kó wà ní mímọ́ tónítóní. Tí èèyàn bá wà ní agbègbè tí ò bá ti sí ìmọ́tótó tó dáa tó àwọn máa ń fa oríṣiríṣi àìsàn o, especially ẹ máa ń rí bíbà tá a wà yìí, bíbà iná ń da ilẹ̀ sí, so àwa la mọ nǹkan tá a máa ń fi kó láwọn ìgbà míì tó dẹ̀ máa affect wa tá a bá délé, even gan máa ń fara rí ló ń gbà míì. Ìjọba jọ tán bá lè gbìyànjú wọn bá wa tún kọ́kọ́ àwọn regulators wá sí bíbá yìí tán máa supervise. Ẹ̀wẹ̀ olùgbé ìlú Ìbàdàn kan arábìnrin Muminat Abiodun ṣàlàyé pé òun fẹ́ kí àwọn iléeṣẹ́ tó ń kólẹ̀ kó dọ̀tí kan gbájúmọ́ pípalẹ̀ ìgbín mọ́ nínú goro ìdalẹ̀nùsí tó wà lọ́jà àtàwọn goro ọ̀hún tó bá wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ìjọba lè ṣe ìrànwọ́ fún agbègbè wa nípa pípèsè àwọn ohun èlò tá lè bí àwọn dustbin àbí àwọn kìíní trash can ńlá yẹn wọ́n lè máa fi da ìdọ̀tí sí ilé táwọn èèyàn instead of táwọn èèyàn máa fi dà sínú gọ́tà àbí wọ́n dà sínú orí àtàn àbí wọ́n dà sórí títì. So tíjọba bá ṣèpèsè àwọn trash can or waste bin ńlá yẹn àwọn èèyàn máa lè rí ibi lè lọ máa da àwọn ìdọ̀tí yẹn sí. Ṣíṣe ìlanilọ́yẹ̀ nípa ìmọ́tótó sí pàtàkì láti jẹ́ kí àwùjọ wa kó wà ní àlàáfíà àti ààbò tó péye nípa ìlera wa. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa láti ilẹ̀ United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Akọ̀wé fún ẹ̀ka ìdájọ́ ti orílẹ̀-èdè United Kingdom kéde nínú ìlànà tuntun tó jáde pé gbogbo àwọn ọ̀daràn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ òkèèrè ni wọn yóò máa dá padà ní kété tí wọ́n bá ti gba ìdájọ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ apànìyàn àti oníjàgídíjàgan ni wọn yóò ṣe ẹ̀wọ̀n wọn tán pátá kí wọ́n tó dá wọn padà sórílẹ̀-èdè wọn tí kò sì ní sí àǹfààní láti wọ ilẹ̀ United Kingdom mọ́. Ẹ̀ka iléeṣẹ́ onídàájọ́ ọ̀hún ní ìpinnu bóyá wọn ó ṣẹ̀wọ̀n wọn ní orílẹ̀-èdè wọn tàbí wọn ó dá wọn sílẹ̀ kù sí ọwọ́ orílẹ̀-èdè wọn. Ìgbésẹ̀ yìí ni ẹ̀ka ọ̀hún ní yóò jẹ́ àdínkù owó orí fún àwọn ará ìlú tí ààbò tó péye yóò sì wà. Olóòtú Anthony Albanese ti orílẹ̀-èdè Australia ní tó bá di inú oṣù kẹsàn-án ọdún yìí ni òun náà yóò darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè tó faramọ́ pé kí ilẹ̀ Palestine dá dúró láì ní ìṣàkóso ilẹ̀ Israel nínú. Olóòtú Albanese ní
ìpinnu yìí wáyé lẹ́yìn tí ìjọba òun bá ààrẹ ilẹ̀ Palestine Mahmoud Abbas sọ̀rọ̀ tó sì faramọ́ pé ẹgbẹ́ Hamas kò ní nípa kankan nínú dídádúró àwọn. Bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ ọ̀hún tún wáyé nínú ọ̀rọ̀ àjọsọ olóòtú Albanese pẹ̀lú ilẹ̀ United Kingdom, ilẹ̀ France, Japan àti New Zealand ní ọ̀sẹ̀ méjì sẹ́yìn. Àwọn orílẹ̀-èdè tó ti faramọ́ ní dídádúró ilẹ̀ Palestine. Ìròyìn kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Àgídìgbò Studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ẹ káàbọ̀. Lẹ́ka eré ìdárayá, olùkọ́ni àgbà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ó ṣe pàtàkì fún ikọ̀ náà láti mú àṣeyọrí rere jáde níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú Sudan èyí tó ń bọ̀ lọ́nà fún ti ife ilẹ̀ adúláwọ̀. Àwọn ikọ̀ Super Eagles bẹ̀rẹ̀ pẹ̀lú ìfìdírẹmi níbi wọ́n ti jẹ ìyà àmì ayò 1-0 pẹ̀lú Senegal lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tó kọjá. Fún ìdí èyí, wọn kò tún gbọdọ̀ fìdírẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú ilẹ̀ Sudan. Shelley gbé lẹ́yìn àwọn agbábọ́ọ̀lù Remo Stars fún bí wọ́n ti ń gbalẹ̀ pẹ̀lú àpẹẹrẹ ilẹ̀ Sudan, South Africa àti Morocco, níbi tí àwọn agbábọ́ọ̀lù wọn náà ti mọ́ ń gbalẹ̀ ní orílẹ̀-èdè kó wa wọn. Pẹ̀lú àfikún wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ọjọ́ Ìṣẹ́gun tó ń bọ̀ náà ni wọn yóò gbá ní pápá àṣírí Amman ní Zanzibar. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn wàtálẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ kéde pínpín owó bílíọ̀nù 5.2 náírà àjẹ́lẹ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì èyí tó ń lọ bí 1,900 Àwọn olùgbé ìlú Ìbàdàn àti àwọn tí wọ́n ń lo ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ Ìwó Road sọ́jọ́ wọn kọ̀mínú lórí àwọn ohun tí wọ́n fi dá ojú ọ̀nà náà sí méjì fún bó ti ga fíofío. Ilẹ̀ Australia yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìdámọ̀ ilẹ̀ Palestine lóṣù kẹsàn-án ọdún yìí. Olùkọ́ni àgbà fún ikọ̀ Super Eagles Eric kéde wípé àwọn agbábọ́ọ̀lù náà wọ́n gbọ́dọ̀ mú àṣeyọrí bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú ilẹ̀ Sudan. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidìgbò887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidìgbò887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn abánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbò 88.7 FM àti abánidọ́rẹ̀ẹ́ Instagram @Àgídìgbò 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Àgídìgbò 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún tàlẹ́ òní: ìdókòwò sí mímọ̀ ní èlé eléyìí tí yóò ṣe àǹfààní lọ́jọ́ iwájú. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún tàlẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. níbo la